Bọ́láńlé okú ọdún o Àmọ̀kẹ́ kúkú ó sì kú àṣeyẹ o. Ìyálájé ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́ o. Ọ̀rọ̀ bànújẹ́ oníkan ẹ̀ o. Ọ̀rọ̀ bànújẹ́ oníkan ẹ̀ o. Ìyálájé ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́ o. Mújójó jàre nítorí pé ọdún bá ọ láyé. Nítorí pé ọdún ṣojú ẹ̀mí ẹ̀. Ọ̀rọ̀ yìí ó dàrí gbogbo bá lè mú jójó. Má bàjẹ́ búrẹ́lé o, má bàjẹ́ búrẹ́lé. Ọmọ alárẹ̀ tí sọjọ́ bí lónìí mo wá kí o. Ìbálòdé tòní o, Òṣùpá Akéwì mo tún ti dé bí ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo dé kùtù àìbí èjì ìyálẹ̀ ẹ̀ta. Mo dé pàpàpá o. Mo tún fẹ́ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu èmi. Mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o. Ọ̀nàrẹ́bù Bọ́láńlé o. Alámọ̀kẹ́ o. Kúkú tí sọjọ́ bí lónìí mo wá kí. Aya Ọ̀tún Balógun Abíọ́dún Adéwálé kúkú mo ní kó gbéra ńlẹ̀ kó dìde o. Ó mọ̀mọ́ kú ọdún o. Di Erelu Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land worldwide náà ni mò ń kó bẹ̀rẹ̀ fún o. Mo bá ọ lóye mo pè ọ́ lórúkọ. Orúkọ lápè ládéládé. Èmi bá ọ lóye mo pè ọ́ lórúkọ o. Mo lórúkọ lápè lọ́balọ́ba. Ìyálájé o of Ilé-Ifẹ̀ worldwide máa gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu èmi. Màmá Súnkànmí ó kú ọdún o. Màmá Kọ̀díjà gbéra ń lò dìde. Màmá Tọ́pẹ́ òní ní sọ́jọ́ bí rẹ̀. Màmá Ọrẹ Olúwa o. Màmá Fàísì mẹ́bí wọ́n náà ni mò ń kó bẹ̀rẹ̀ fún o. Bọ́dún bá ti dé o. Ìpèrègùn àmọ́ òtútù wálé ayé. Ọmọ wọn ní Ìbàdàn mọ́ gbọ́ o. Ọmọ wọn ní Ìjẹ̀bú. Aya wọn ní Ìjẹ̀bú mo ní kó máa gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu èmi. Ó mọ ní fọ́dún èyí sópin. Ọdọọdún lóró gbogbo. Ọdọọdún lẹ́wà wà ní. Ọdọọdún láwọn mọ̀rí ọ̀ òbí ìran. Òní dájí sùn ní dájí ké o. Ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé. Kò gbó bí olúgbógbó tìrìgbò. Kò gbó bí olúgbógbó tìrìgbò. Kò tún wọn gbó bí àwọn àgbàkàgbà kan. Èyí tí wọ́n fọmọ Wúsàndé ọ̀run jọ sí. Ìgbálẹ̀ rẹ̀ ńlé ni. Àwọlé rẹ̀ ńlé ni. Òní ṣubú kàn ilé o. Òní wà kìsà kọ́yìn aṣọ. Wọ́n lò ó ní jẹ́ egungun kẹ́yìn ẹ̀ràn lágbára Ọlọ́run ọba. Ó mọ bẹ̀rẹ̀ ọ̀bẹ níbẹ̀ ṣu. Àtẹ́lẹsẹ̀ wọn sì mọ bẹ́ẹ̀ náà o. Bóyin ṣe mọ tẹ̀ nínú afárá o. Èkùlù mọ tẹ̀ lálàyé rè. Òjò lọ́mọ tẹ̀ nínú ọ̀pá. Ọdún onídé ká mọ̀ ṣe rọmọbì lórí àtẹ. Ọmọlúàbí o. Florence Abíọ́dún Ahmed mẹ́bọ̀ ń ló pè mí sórí aago. Ó ní Òṣùpá Akéwì gbéra ńlẹ̀ kó dìde. Mọ̀ bọ́ wá bá mi kọ́ ọmọ lọ́jọ́ bí òní o. Wọ́n bá ń kọ́ Ọ̀nàrẹ́bù Bọ́láńlé kó kú ọdún o. Ó ní kí ọ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ o. Bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní o tèmi. Ó ní kó mọ̀ níjà ọgbà lọ́wọ́ àwa gangan ni. Ó ní kó gbó bí olúgbógbó tìrìgbò. Ó ló mọ bẹ̀rẹ̀ ọ̀bẹ níbẹ̀ ṣu. Àtẹ́lẹsẹ̀ wọn sì mọ bẹ́ẹ̀ náà wò. Ó ní Bọ́délé o. Ó ní Bọ́dé pa láwọn bàbá rẹ̀. Ìbàdàn lé Olúyọ̀lé o. Ọmọ jẹ̀gbín jẹ́ kára wọn máa fi kára wọn fọ́rí mu. Ìbàdàn mọ́jà tẹ̀ kára wájú lẹ́rú. Ìbàdàn ló Òjó. Ìbàdàn ló Àjàyí. Ìlú Bíkúnlé olódò kẹrin lójú ogun. Ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Wọ́n lọ́kì wáyé kámọ́ lárùn kan. Ìjà gbòòrò lárùn Ìbàdàn. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó sáré o. Ẹ̀yin lọ́mọ Olúpìmọ̀dé. Sọ́bọ́yàn kéèyàn máa rí kéèyàn gbọ̀ngàn. Òjò láró mi wọ̀n lé àrólú o. Mẹ́bí kèmí wádìí kẹ́ àmúṣẹ́ ẹ̀yọ́ mo ní kẹ́yìn gẹ́dẹ́. Eégún di mẹ́fà lè kó lé. Èmi ní ṣe tóbìnrin ò máa wo. Pàká ló di mẹ́fà nígbà alẹ̀. Kí ní ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀wú wá di mẹ́fà mo lù gbogbo. Ẹ̀wà ṣe gúgú bó ti lu ká mi lára bí ajere. Ìjẹ̀bú yá o. Mẹ́bẹ́ fọ́kẹ́ kò ní Ìjẹ̀bú ìbáyín ní mẹ́gùn ọgbó rẹ mọ́. Ẹ̀yin lọ máa fíjù Jẹ̀bú o. Tí fọkọ rẹ̀ jà pè náà. Bówù jẹ́ báwọn ní ẹni wíní. Bówù jẹ́ báwọn ní ẹni wíní.
fowújẹ bá fẹ́ni rẹ̀ tó kù sọdún alágẹmọ lẹ́ẹ̀madùnmádé madùnmọ́kò pẹ́ẹ́dìyẹ jẹ́ ọmọ ẹlẹ́dìyẹ ò kòkò mọ̀kan eléyìí tí fẹ́ ni yèyé ni mò ń gun ẹ̀yin lọ́mọ mọ́rẹ́ tán mọ́rọ́kò tẹ́yẹ sí ti lọ ọmọ mo ní súnlẹ̀ wò lọ́bẹ̀ ọbẹ̀ tó wà nílé oyin nílé àwọn bàbá rẹ̀ o lẹ́yìn jẹ́ ẹ̀bú ọmọ èrè nìwà ìran bàbá yín lọ́kọ́ náà ò dọ́là o kóyìnbó tó kówó dé ìgbà tó yìnbó kówó dé lówó ọ̀hún tún wá pọ̀ sí i náà fi ní kékeré jẹ̀bú owó àgbà jẹ̀bú owó kúkúrú jẹ̀bú owó pupa jẹ̀bú owó ìtọ́ jẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó gbogbo jẹ̀bú tí mo mọ̀ gbogbo jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o lẹ́yìn jẹ̀bú ọmọ èrè nìwà aya wọn níjẹ̀bú òkú ọdún o aya kúkú máa gbọ́ winiwini ọ̀rọ̀ lẹ́nu èmi ọmọlúàbí Florence lónìí wá mọ̀kì ọmọ èje mẹ́jọ Abíọ́dún o ó ló mọ̀ ní fọdún èyí sópin ó ní happy birthday to you o Honorable Bọ́láńlé tí sọjọ́ bí lónìí mo wá kí kórìjọ pẹ́ láyé kó dàgbà kó dògbó kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. Ìyálájé ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́ o.